Ah, fait sens ni Nigeria. Into shall see me. Into shall see me about 4 years ago. A bomb in one town boys from Georgia. When they arrest here, one below sister's office. See Adelubi police station. From Adelubi, a man called Jimmy, sir. From Adelubi, one below sisters. I want to start there, pa. Then you got on, pa. When you came over 350. Mo fun oni 250 cash. Lẹ́yìn ìgbà tí mo fún ní 250 cash, ó ní kí n gbé wá fún un ní 100,000 cash. Mo lọ fún ní 100, àjọ agree date. Lẹ́yìn ìjọ yẹn mo débẹ̀ mi, bẹ́gbọ́n mi. Ó ní kí ló ṣẹlẹ̀, ó láwọn ti gbé kéèsì yẹn lọ sàbújá. Mo wá wọ mọ́tò ní Wellman Bibai, mo bẹ àwọn agbèrò bẹ̀, mo ní kànjọ kan ṣàánú mi. Mo náà ti gbẹ́gbọ́n mi lọ sàbújá mi mọ̀ kankan pa ẹ̀. Pé kan jẹ́ kankan gbé mi lọ́fẹ̀ẹ́, wọ́n gbé mi látàṣì lọ́fẹ̀ẹ́. Ìgbà tí mo dàbújá, mo rọ̀ ẹ̀gbọ́n bẹ̀rẹ̀ sí sọ Hausa sáwọn ọlọ́pàá. Wọ́n wá ní kí n tún padà sí Ìbàdàn padà. Pé ẹni tán bá ti pa, náà máa ń pa rọ́bà yẹn kan ti gbé lọ Àbújá. Mo ní pa kẹ̀, irọ́ ni. Mo padà wá sí Ìbàdàn. Wọ́n wá introduce one pralẹ́jàn kíkún mi sí mi. Tí ọ́fíìsì wọn wà ní Expo Yo ní Ìbàdàn. Pralẹ́jàn kíkún mi. Àwọn Adésóyè Ọmọ́tọ́ṣọ̀. Comrade Alonge, wọ́n wá mú mi lọ bá wọn. Mo gba fọ́ọ̀mù, mo ṣe gbogbo ẹ̀. Wọ́n wá tẹ̀lé mi lọ sí SARS ọ́fíìsì Ndúgbẹ̀. Wọ́n ní ká máa rí ká jẹ́ kó dọ̀la ká wá. Ibi tá a ti ń wá lẹ́nìkan ti ní. Ara mi ò wáyá, mo faint. Wọ́n wá gbé mi lọ sí Adéoyè Hospital. Bí mo ṣe wá débẹ̀, mo wá béèrè, mo wá ní à. Orúkọ tó wà níbi, ó jẹ́ orúkọ ẹ̀gbọ́n mi, Abbas Lawa. Wọ́n bá ní ó jọ ọ̀kẹ́ mo ní ẹ. Bá a ṣe wò ó ní ẹ̀ bá wọ́n ṣe mú mi lọ mọ́ṣúárì nìyẹn. Ibẹ̀ ni mo ti rókú ẹ̀gbọ́n mi. Mo wá padà sí SARS Ndúgbẹ̀, mo lọ bá wọn. Ààrẹ mú lórúkọ DCO wọn, ó ṣe kùn báyìí, oníkùn gbẹrẹgbẹ, ó lo ṣì. Bí mo ṣe lọ bá mo ní, mo rókù kan ní Adéoyè. Àwọn Adéoyè ni kí n má borúkọ àwọn jẹ, kí n má sọ pé mo rí o. Àwọn fámìlì wa wá. Àwọn ọkùnrin, ó ní mo bàjẹ́ gan, ó ní mo gurú mi mọ̀rọ̀ sọ. Mo ní o, mo wá pẹ̀gbọ́n mi ní Port Harcourt, ẹ̀gbọ́n mi wá sí Port Harcourt, Ìbàdàn. Ìgbà tá a dé Ìbàdàn, ó wá pè wá, ó ṣe meeting. Èèyàn kú ni o, ó wá fi wá rólù ṣíà báyìí. Àwọn kúṣíṣíà yẹn, táwọn olówó máa ń lo, wá rólù ṣíà. Ó ní dájú ẹ sọ̀rọ̀, ó ní ẹni tó ṣẹlẹ̀ ni pé bọ̀bọ́ yẹn, àwọn sọ́ọ̀rì àwọn lùzì ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ sí ń jà ní SARS ọ́fíìsì nìyẹn. Ìpè ẹ lùzì kí ni? Ó dáná ìgbà tẹ lùzì ẹ̀ kí lẹ gbowó lọ́wọ́ mi sí. Wọ́n ní ẹ àwọn ò mọ nǹkan kan pa, mo yẹn tó gbowó lọ́wọ́ mi ni. Bọ̀bọ́ yìí ló gbowó lọ́wọ́ mi, mo mọ̀ dáadáa, àwọn ló gbowó lọ́wọ́ mi, ó kú pa. Tìmọ́ lórúkọ ẹ̀, mi mọ sọ́ọ̀nì èmu ẹ̀, tìmọ́ sì mo la máa ń béèrè. Ó ní ẹni tó gbowó, mo dáàmú tí n bá rí. Mo lóhùn ni, mo ní nọ́mbà ẹ̀, mo ní ẹni tó gbowó lọ́wọ́ mi. Aṣá bẹ̀rẹ̀, ẹ̀gbọ́n mi ò jẹ́ kí n sùn. Tí n bá rìn, ẹ̀gbọ́n mi á máa ní. À ń kẹ́jọ daṣọ bò mí. Òtútù mú mi, oru mú mi. Oyé mi, mo wá fi lu àgbàlagbà. Àgbàlagbà yín ló wá ní òkú tó bá ń ráre ló máa ń dàyàn láàmú pé ká lọ sí. Báwọn pra àwọn alóńgẹ́, wọ́n ṣe bá mi bẹ̀rẹ̀ sí ń kọ fáìlì, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣàṣe oríṣiríṣi, aṣáṣe wọn ṣàgbà. Mo wá lọ sórí rédíò Betas FM. Mo ní ẹ̀jẹ̀ ṣàánú, mo fẹ́ gbòkú ẹ̀gbọ́n mi. Mo fẹ́ gbòkú ẹ̀, wọ́n ṣe gbòkú ẹ̀gbọ́n mi fún mi nìyẹn. A tún débi tá a ti máa gbòkú mọ́ṣúárì Adéoyè, àwọn olórí burúkú SARS. Wọ́n lé mi màá sanwó mọ́ṣúárì àtọwọ́ ọ́tọ́ọ̀sì. Mo ní ṣé mo rọ yín kẹ́ ẹ bá ń ṣe ọ́tọ́ọ̀sì ọmọ ìyá mi ni. Aṣáṣe àfà mi ò sanwó. Wọ́n ní àwọn máa san díẹ̀, èmi náà máa san díẹ̀. Mo ṣáà sanwó, mo tún gbòkú. Mo lọ sin ẹ̀gbọ́n mi sí Sango. Ikú ẹ̀gbọ́n mi ló pa ìyá mi. Bí mo ṣe wà mí níyà mi ò ní bàbá. Kò sẹ́nì kankan fún wa fọlọ́run. Ikọ̀ bàbá ti mo tó gbowó lọ́wọ́ mi ni. Ó ní kí wọ́n bóun ní òtẹ́ẹ̀lì kan ní Bẹ́ẹ̀bẹ́kàsì. Mo ṣe aṣáà lọ́ngbà tá a débẹ̀ ni mo rẹ́ni tí mo mọ̀ ẹni ọ́nà. Òun mẹ́ lọ́mọ dáadáa kí ló wá ṣe mú yàn. Ẹ mọ̀ kò ṣeé sọ, ìyàwó ilé ni mí. Bọ̀mú ṣáà pé láti fi gba ìgbà tí mi ò tí mọ̀ pẹ́gbọ́n mi ti kú o. Pé láti ẹ̀ ti fi yọ ọ̀rọ̀ yìí kú òun ọ̀fìn. Lẹ́ni ẹ wá ní a kí n má wọ̀rì. Kí n nìṣó ní Expo Yo kí wọ́n lọ bá àwọn Comrade Alonge. Ẹni yẹn ló wá mú mi lọ sí ọ̀dọ̀ àwọn Human Rights yẹn. Ẹni yẹn ló bá mi sanwó fọ́ọ̀mù 5,000 lọ́dún náà. Ẹni yẹn ló wá ní kí n má dá lóhùn. Kò ní dáa fún ó dẹ̀ ń wò mí báyìí. Ó wá tàka sí mi. Torí pé mi ti wá lọ dá lóhùn ní ọjọ́ yẹn la fi wá lọ sọ́dọ̀ àwọn Human Rights. Àwọn Human Rights ló wá jẹ́ pé wá pé wọ́n ti pa lóòótọ́. Ó fún mi lẹ́ka ní tìwọ̀nbọ̀, ó wà lọ́wọ́ mi. Ó gbà lọ́wọ́ mi the same. Màá gba nọ́mbà yín, màá fún yín lẹ́ka ní tìwọ̀nbà wọn. Màá fún yín.
ayi mu da be mi ndo ja temi ni mo ri ni mo wa so ye yin o ba lo tenu ba lo yoju si won so kon won be ni eni o mo aye gba mi mi la wa la lima loruko mi omo jebu ni mi ti so mo ba ta.